nígbà tí àwọn English tí wọ́n dé ilẹ̀ Yorùbá náà kọ́kọ́ gbà nítorí pé àwa la lómi. Yorùbá ni blue area yẹn ilẹ̀ wa ni. Àwa la lómi. Máàpù tí wọ́n rí nì wọ́n wá fọ́ọ̀sì gbogbo àwọn tó wà nínú máàpù wọ́n fọ́ọ̀sì wọn papọ̀ wọ́n wá sọ wọ́n di country kan tó ń pè ní Nàìjíríà. 15 nations ni wọ́n force papọ̀. Tí mo bá expand ẹ̀ kó tóbi díẹ̀ kẹ́ tó rí ẹ máa rí gbogbo nations tí wọ́n dà papọ̀ tó jẹ́ 15. Number 1 ni Hausa Fulani, number 2 ni Kanuri, number 3 Nupe, number 4 ni Gwari, number 5 ni Birom Angas, number 6 ni Adamawa, number 7 ni Yoruba, number 8 ni Igala àti Igbira, number 9 ni Idoma, number 10 ni Tiv, number 11 ni Edo, number 12 ni Igbo, number 13 ni Cross River, and 2 others tí kò hàn sìn báyìí. So máàpù yìí òun ni àwọn òyìnbó láti England ni wọ́n dà papọ̀ tí wọ́n fi create Nigeria. Kì í ṣe Ọlọ́run Elédùmarè tó dá wa tó dá ohun gbogbo, kì í ṣe Ọlọ́run ló create Nigeria. Àwọn òyìnbó láti England àwọn ló create Nigeria. Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn òyìnbó yẹn wá dá gbogbo wa, wọ́n dá gbogbo wa papọ̀. So that is the map Nigeria ni ẹ̀ ń rí yẹn. The second map tẹ́ máa wò nígbà táwọn òyìnbó dé wọ́n rí pé gbogbo wa ní wọ́n dà wá pọ̀ wọ́n sọ wá di orílẹ̀-èdè kan ṣùgbọ́n wọ́n recognize pé a kì í ṣe orílẹ̀-èdè kan náà. Wọ́n fún oníkálukú ní àyè ara wọn o. Ṣé rí máàpù àwa 15 nations tí wọ́n merge papọ̀ èyí tí ó show tẹ́lẹ̀ nínú máàpù yìí ní Igbo, Cross River àti Ìjọ. Now wọ́n merge gbogbo 15 nations yìí papọ̀ wọ́n wá pè wá ní Nigeria. So nǹkan tá ṣe máa ń sọ fún yín pé Nigeria is not a nation. Nigeria is a country of 15 nations. Nations wọ́n máa ń sọ èdè kan, wọ́n ní àṣà kan, ìṣe kan ni nation máa ń ní. Nigeria ò ní èdè kan, Nigeria ò ní àṣà kan, Nigeria ò ní ìṣe kan. So Nigeria cannot be defined as a nation. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá is a nation nítorí pé a ní èdè kan, a ní àṣà kan, a ní ìṣe kan. So Nigeria is a country of 15 nations ni àwọn òyìnbó dá ni wọ́n rí. Ẹ jẹ́ ká wá lọ sí second map. Ṣé tí rí second map yìí ẹ jẹ́ kí n expand ẹ̀ kẹ́rí dáadáa. Ṣé rí map yìí bó ṣe tóbi tó yẹn? Ẹ ti rí bí map yìí ṣe tóbi tó. Nígbà táwọn English dé wọ́n dá àwọn ìlú 15 papọ̀ wọ́n fi create orílẹ̀-èdè kan. Ìjà wá bẹ́ sílẹ̀. Àwọn èèyàn wá sọ pé àwọn ò kì í ṣe ìkankan náà. So àwọn òyìnbó wọ́n wá pín wa sí mẹ́ta. Ó lè rí nínú map tẹ́ ń wò yìí. The first one ni Northern region. The second one ni Western region. The third one ni Eastern region. Nǹkan tí àwọn òyìnbó pín wa sí nìyẹn. Wọ́n rí wa ní 15. Wọ́n sọ wá dẹyọ kan. Àwọn èèyàn tó ń sọ dẹyọ kan wá bẹ̀rẹ̀ sí bára wọn jà. Wọ́n láwọn ò kì í ṣe kankan náà. So òyìnbó wá pín wa sí mẹ́ta. Mẹ́ta ni map tẹ́ ń wò yẹn. Mẹ́ta tí wọ́n pín wa sí yẹn ní 1954 ni. Kí n ṣàlàyé ó yé yín dáadáa ká padà sí orí map àkọ́kọ́ tí mo kọ́kọ́ fún wọ̀nyí tẹ́lẹ̀ ká padà sórí ẹ̀. Map àkọ́kọ́ yìí tá ti padà sórí ẹ̀ ni bí òyìnbó ṣe bá wa ní 1914 nìyẹn. Wọ́n bá oníkálukú ní ìlú ẹ̀. Wọ́n wá fi orí wa gbá orí. Wọ́n wá sọ wá di Nàìjíríà. Nígbà tán forí wa gbá orí tán sọ wá dẹyọ kan, a wá bẹ̀rẹ̀ sí para wa. A ní pé a kì í ṣe ìlú kan náà. Nígbà tó wá di 1954, ṣé get mi o, ní 1954 ni àwọn òyìnbó yẹn wá pín wa sí map tẹ́ ń wò yìí. Wọ́n pín wa sí ọ̀nà mẹ́ta. Wọ́n pè kan ní Northern region. Wọ́n pè ìkejì ní Western region. Wọ́n pè kẹta ní Eastern region. Ṣé rí Northern region yẹn àwọn Hausa Fulani ló pọ̀ jù ńbẹ̀. Ṣé rí Western region Yorùbá ló pọ̀ jù. Ṣé rí Eastern region Igbo ló pọ̀ jù. Ṣé rí bẹ́yẹn? So ní Northern region yẹn a ní Hausa Fulani, a ní Kanuri, a ní Chemba, a ní Mumuye, a ní Tangale, a ní Nupe, a ní Tiv,
Junkun, Idoma, Igala, Igbira, gbogbo ẹ̀, Bariba, Busawa, gbogbo ẹ̀ ló wà nínú northern region yẹn. Ní western region tẹ́ ń wò yìí, nínú map tẹ́ ń wò yìí, western region a ní Yorùbá, a ní Edo, a ní Urhobo, a ní Ìjọ. Ní eastern region tí àwọn Igbo pọ̀ sí, a ní Igbo, a ní Efik, Ibibio, Ìjọ and others. So mẹ́ta yẹn ni àwọn òyìnbó wá pín wá sí. Nígbà tí ìjà bẹ̀rẹ̀ ní o, kẹ́ máa fi ọkàn bá lọ, ẹ wo eléyìí tẹ́ ń wò yìí, máàpù eléyìí tẹ́ ń wò yìí, òun ni bí Nàìjíríà ṣe rí. Ìlú 15 ni wọ́n wá fọ́ wa papọ̀, wọ́n sọ wá dẹyọ kan. Ìjà bá ń bẹ̀rẹ̀ ni àwọn òyìnbó ṣe wá pín wá sí mẹ́ta. Nígbà tí wọ́n wá pín wá sí mẹ́ta, ṣe rí eastern region yẹn ni àwọn Igbo pọ̀ sí. Àwọn Igbo wọ́n máa ń jẹ gàba lé orí àwọn nǹkan ní nǹkan tí ò ń ṣe tí wọ́n náà máa ń gbà. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí gbalẹ̀ àwọn Ìjọ. Àwọn Ìjọ ló wá bínú, ló wá kọ lẹ́tà sí Queen of England wípé òṣì tó ṣe ní Nàìjíríà, tó fọ́ gbogbo orí wa papọ̀, tó sọ wá dẹyọ kan, tá jà títí tó tún pín wá sí mẹ́ta. Àwọn Igbo ń ṣe wá ní ṣùtá, àwọn fẹ́ kúrò nínú eastern region pé kí Queen kó wá dá sí. Queen yẹn torí òun ni ọba àwọn English tó wá sí ilẹ̀ Yorùbá, tó wá colonize ilẹ̀ Yorùbá, tó wá dà wá mọ́ Igbo, Hausa, Fulani, tó wá pè wá Nàìjíríà. Àwọn Ìjọ ló lọ kéba, wọ́n sọ pé àwọn ò fẹ́ bá Igbo ṣe, wípé Igbo ó ń dominate àwọn. Ní Queen ó wá rán ọmọ ìlú ẹ̀ wá, wọ́n ń pè ní Sir Henry Willing. Ó rán wá ní 1957. Ó ní pé kó wá gbọ́ problem tí àwọn ọmọ Ìjọ ń complain nípa Igbo. Nígbà tí Sir Henry Willing wá dé ní 1957, ó wá ní pé òótọ́ ni àwọn Ìjọ ń sọ o, wípé àwọn Igbo ń ṣe wọ́n báṣubàṣu. Ó tún wá sọ pé àwọn Kanuri, àwọn Nupe, àwọn Ìgalà, àwọn Ìgbìrà, àwọn Junkun, àwọn Tiv, wọ́n nípa àwọn ò fẹ́ wà pẹ̀lú Hausa, Fulani, nípa àwọn fẹ́ dá wà lọ́tọ̀ ni. Ó tún wá sọ nínú rìpọ́ọ̀tì ẹ̀ pé àwọn Edo àti Urhobo wọ́n láwọn ò fẹ́ wà pẹ̀lú Yorùbá, àwọn fẹ́ wà lọ́tọ̀ ni. Nígbà tí wọ́n wá ṣe, wọ́n collate gbogbo nǹkan yìí, ìyẹn ni wọ́n ń pè ní minority report. Náà wá fi ṣe map tẹ́ fẹ́ wò lẹ́lẹ́kẹta, map 3. No, kó tó di pé map 3 yìí ni eléyìí tí ẹ wò yìí, eléyìí tí mo gbé wá, wọ́n ṣe pín wá sí ọ̀nà mẹ́ta nìyẹn. Map 3 ni gbogbo àwọn ìlú tó wà nínú mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ bá wo ìlú eléyìí, tẹ́ bá wo ti western region ó show, ti eastern region ló show, ṣóyé yín. So tó ṣe rí nìyẹn. So ẹ jẹ́ ká lọ sí máàpù 4, ibi tí Sir Henry Willing máàpù tó yà nìyẹn. Máàpù tẹ́ ń wò yìí, ẹ jẹ́ kí n enlarge fún yín kẹ́ lè rí dáadáa. Máàpù yìí wà very very important. Wọ́n ti hide ẹ̀ kúrò ní circulation, ẹ lè rí bí kankan. Àwa Young Yorùbá for Freedom, àwa nìkan la gbé máàpù yìí jáde nítorí a mọ bí Nàìjíríà ṣe rí, a mọ ìṣòro Yorùbá, a dẹ̀ fẹ́ solve problem Yorùbá. Torọ́ Ọlọ́run dìde ìgbé generation wa jáde ni, torí ẹ̀ la ṣe ní information. Máàpù tẹ́ ń wò yìí, ẹ jẹ́ kí n enlarge kẹ́ lè rí dáadáa, màá wá sọ̀rọ̀ sí. Máàpù tẹ́ ń wò yìí ni máàpù tí Sir Henry Willing tó submit ní 1958. Ó sọ̀rọ̀ lórí máàpù yìí, ó sọ pé àwọn ọmọ Ìjọ wọ́n ń bínú sí àwọn ọmọ Igbo, wọ́n ní pé àwọn fẹ́ lọ. Ó wá ní pé kí wọ́n pín eastern region sí mẹ́ta, kí wọ́n pín western region sí méjì, kí wọ́n pín northern region sí 5. So gbogbo region tó máa wá wà nínú Nàìjíríà á wá jẹ́ 10. So ní eastern region yẹn tó jẹ́ pé àwọn ọmọ Igbo ló dominate ẹ̀, jẹ́ kí n jẹ́ kẹ́ rí mi dáadáa kẹ́ báyìí. Eastern region yẹn tó jẹ́ pé àwọn ọmọ Igbo ló dominate ẹ̀, Sir Henry Willing ní pé kí wọ́n pín sí mẹ́ta. Á jẹ́ Igbo region, Efik Ibibio region tí wọ́n ń pè ní Cross River Ogoja River, Calabar Ogoja River tí wọ́n ń pè ní COR nígbà yẹn, òun ló di Efik Ibibio lẹ́yìn.
and then Ijaw region. Ọkọ̀ tí ń fogun dẹ́rùbà pé ó máa dógun dandan kọ́ ní kó dogun o. Ìlú tí pínpín ẹ̀ máa ń dogun ni pé ilẹ̀ tílẹ̀ bá pawápọ̀ tá a bá fẹ́ share boundary. But Ọlọ́run tẹ lọ́wọ́ map of Nigeria, Ọlọ́run ti pín Nigeria láti ilẹ̀ wá àsìkò lókù. Ibi tí Yorùbá bá ti ń lọ lèmi ń lọ. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, nǹkan tí Yorùbá bá ti náà fẹ́ lèmi fẹ́. Èmi kan fẹ́ Oòduà Republic. Ṣùgbọ́n mo wà careful pé níbo làwọn ọba wa ń lọ? Níbo làwọn olóṣèlú wa ń lọ? Níbo làwọn ọ̀jọ̀gbọ́n wa ń lọ? Kó máa di pé kán sọ pé ààrẹ ló fẹ́ kógun jà wọ́n o. Ṣùgbọ́n bí tó dé yìí mo ti rí pé àwọn ọ̀jọ̀gbọ́n wa kan ti kí sí Oòduà Republic. I'm a man of the people and I will not work against the wish of the people. Mo fẹ́ Oyèbọ̀dé mo fẹ́ fún ẹ ní example kan. Níjọ́ Saturday a ṣe international conference kan through Yorùbá One Voice. Láti gbà tá ti dẹ́gbẹ́ ẹlẹ́ ní July 1st international conference tá a máa ṣe rí. Nínú international conference yẹn àwa tá wà ńbẹ̀ a lé ní 1000 lórí webinar yẹn. Bá a ṣe ń ṣe webinar yẹn lọ 99% àwọn tó wà ní international conference wọ́n tẹ̀ test lábẹ́lẹ̀ Oòduà Republic we won, we need Oòduà Republic, Oòduà Republic or nothing. Nígbà tá a máa sample opinion gbogbo àtàwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbààgbà káàkiri orígun mẹ́rin àgbáyé a rí pé nǹkan tó ń fẹ́ Oòduà Republic ni. Ọba tó bá wà nílùú tí nǹkan táráàlú ẹ̀ bá fẹ́ tí ọba ìlú yẹn ò bá fẹ́, mo fi ń ṣe example ni o, tọ́ba ọ̀tá ìlú lọ́ba máa ń jẹ́ o, ó dẹ̀ máa ń kógun jàlú ni o. Ọ̀jọ̀gbọ́n tó bá wà nílùú nǹkan táwọn aráàlú ẹ̀ bá fẹ́ tí ò bá fọwọ́ sí ó máa ń di ọ̀tá ìlú ni. And mo ṣe bẹ̀rẹ̀ ilé ayé mi ni mi ní jẹ́ kan nínú tó máa jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá. Mo ti rí gédégbé pẹ̀lú conference tá a ṣe níjọ́ Saturday yẹn pé nǹkan tí Yorùbá ń fẹ́ òun ní Oòduà Republic. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ayé fi option sí pé it's either restructuring or Oòduà Republic. But tó bá dárúkọ restructuring sí wọn náà wọn ò fẹ́ gbọ́ ààrẹ àwọn ò fẹ́ gbọ́ restructuring o Oòduà Republic náà bẹ́ẹ̀ alára òun ṣẹ́rù wa máa bà mí ni. Wọ́n ní tẹ́rù bá ń bà yín ẹ̀rí o ẹ̀rù bọ́ ọmọ ọba lógun. Nígbà tí bá wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó wá di pé bí Yorùbá ṣe máa bọ́ ní dáǹdè lẹ̀rọ máa bà mí ẹ̀rọ gbọ́dọ̀ bà mí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nǹkan tí Yorùbá fẹ́ nìyẹn o. Tó bá sọ̀rọ̀ restructuring báyìí wọ́n ní no kí wọ́n ṣará lóyìnbó nìkan o. Ní Nàìjíríà gan bó ti sample opinion àwọn èèyàn ọ̀rọ̀ pé ogun fẹ́ ṣẹlẹ̀ yẹn àwọn olóṣèlú kan fi ń dẹ́rù bàyàn ni kò sógun ní ṣe dandan ni kó gun ṣẹlẹ̀ àfẹn tó bá fẹ́ wá fogun járe ẹ̀ lókù ogun òde ń ja ọmọ Ọlọ́run.